àbí kí làwọn èèyàn Tinubu ń sọ tí ó dùn lẹ́nu wọn yìí? Ariwo ọ̀rọ̀ sàtífíkẹ́ẹ̀tì ààrẹ orílẹ̀-èdè yìí t'Àtíkù Abubakar torí ẹ̀ lọ sí Amẹ́ríkà kò tí ì tán lẹ̀ o, kò sì lè tán lẹ̀. Ibi táwọn olóṣèlú bá sì bá yé àwa mẹ̀kúnnù dé ní Nàìjíríà, ibi tí wọ́n bá borúkọ orílẹ̀-èdè yìí jẹ́ lẹ́yìn òdìdé, gbogbo wa náà láfojú rí. Ọ̀run ń yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Àáfàá tó sì ń pariwo kiri péyàn yóò mú ọmọ òun náà kò ní jẹ yẹ̀pẹ̀. Bíyàn náà bá dé, ojú gbogbo wa ní ó rí. Nígbà tí nǹkan bá rí bó ti ṣe rí yìí, oríṣiríṣi nǹkan lèèyàn ó máa fojú rí, oríṣiríṣi nǹkan lèèyàn ó máa fetí gbọ́, oríṣiríṣi nǹkan ni ó sì máa ṣẹlẹ̀ láyìíká ẹni. Ṣùgbọ́n kinní kan ni o, irọ́ fojú hàn gbangba, bẹ́ẹ̀ lóòótọ́ pàápàá sì fojú hàn kedere. Ṣùgbọ́n lára ohun tó bà wá jẹ́ ìlú yìí, tó sì ń borúkọ orílẹ̀-èdè wa jẹ́ lẹ́yìn odi níbi gbogbo lágbàáyé, òun ni pé òótọ́ jìnnà sí wa, àwa náà sì jìnnà sóòótọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà ló rí báyìí o, ìbá àwọn kọ̀ọ̀kan láàrin wa náà ni. Pàápàá àwọn olóṣèlú àtàwọn tí wọn ò níṣẹ́ míì rárá jọ ń jẹ látọ̀dọ̀ àwọn olóṣèlú yìí lọ. Àwọn wọ̀nyí ni wọn yóò rí nǹkan dúdú tí gbogbo ayé náà sì rí i pé dúdú ni. Ṣùgbọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí pariwo burúkú, ariwo èké lórí rédíò, nínú bébà àti lórí íńtánẹ́ẹ̀tì pé kinní náà nǹkan funfun mà ni. Wọ́n ó sì pariwo bẹ́ẹ̀ títí táwọn èèyàn tí wọ́n ti rí kinní náà pé dúdú ni lóòótọ́, tí wọ́n fi tún máa jara wọn yàn pé àbí nǹkan funfun làwọn rí ni. Bólóṣèlú kan bá ti sọ̀rọ̀, tàbí tí nǹkan bá ti ṣẹlẹ̀ sólóṣèlú kan tó jọ̀gá àwọn arébipa yìí, àwọn ajá wọ̀nyí ó sì dìde. Àwọn tó jẹ́ ń bi ìbàjẹ́ tó lóṣèlú kan bá ṣe làwọn ti ń jẹ, tí wọn ò gbàdúrà kó lóṣèlú ṣe dáadáa fún ìlú, torí tó bá ṣe dáadáa fún ìlú, àwọn ò ní rí ìjẹkújẹ tí wọ́n jẹ. Ṣùgbọ́n tó jẹ́ ń bi aburú tí wọ́n bá ṣe, níbẹ̀ ló ń jẹ tí wọ́n wà. Wọ́n ó sì fi gbogbo ohun tí wọ́n bá ní máa gbérọ́ lárugẹ. Wọ́n ó máa da gbogbo ìlú láàmú. Wọ́n ó kọ́kàn àwọn èèyàn sókè débi tí hílàhílò ó fi wà ń gbogbo ìlú yíkáyíká ńgbà tí wọ́n bá ń ṣọdún àbòsí tí wọ́n máa ń ṣe. Àbí kí ló yẹ kó fariwo nú ọ̀rọ̀ sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n láàrẹ Tinubu fi sílẹ̀ fáwọn INEC, àwọn tí wọ́n ní sàtífíkẹ́ẹ̀tì, ìyẹn àwọn iléèwé tó gbé jáde ní sàtífíkẹ́ẹ̀tì tí Tinubu fáínẹ́ẹ̀k kì í ṣe látọ̀dọ̀ àwọn, nítorí àwọn kọ́ làwọn fún un ní sàtífíkẹ́ẹ̀tì náà. Ọ̀rọ̀ náà kan bóyá Tinubu lọ síléèwé tàbí kò lọ, nítorí INEC tó ṣètò òdìbò ní Nàìjíríà kì í béèrè iléèwé. Sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n gbà ni wọ́n fẹ́ rí. Sàtífíkẹ́ẹ̀tì ni wọ́n sì sọ pé kò gbọdọ̀ jáyédèrú, pé tó bá jáyédèrú ewu wà ń bẹ̀ fẹ́ni tó bá fi sílẹ̀. Báwọn tó yẹ kó fún Tinubu ní sàtífíkẹ́ẹ̀tì bá jáde, tí wọ́n ní sàtífíkẹ́ẹ̀tì kì í ṣọ̀dọ̀ àwọn ló ti wá, ìtumọ̀ kan náà ló ní. Ìyẹn ni pé bòmíì tó yàtọ̀ síléèwé tí Tinubu ló ń lọ yìí ni sàtífíkẹ́ẹ̀tì yìí ti wá. Òun nìkan náà ló sì lè ṣàlàyé bí sàtífíkẹ́ẹ̀tì náà ti jẹ́. Ṣùgbọ́n àwọn ajá olóṣèlú, àwọn àríjẹ ní màdàrú ò fààyè sílẹ̀ kẹ́ni tó ní sàtífíkẹ́ẹ̀tì ṣàlàyé. Wọn ò fààyè sílẹ̀ kó ṣàlàyé ránṣẹ́ sí wọn nílé ẹjọ́ tó ga jùlọ. Irú oríṣiríṣi wọ́n bẹ̀rẹ̀ sí jù sílẹ̀. Èébú ni wọ́n sì ń bú gbogbo ẹni tó bá ń ṣàlàyé fún wọn pé ọ̀rọ̀ yìí ò rújú rárá. Ọdún 1979 kì í ṣọdún tó pẹ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jáde níléèwé girama ńgbà náà ni wọ́n ní fọ́tò àjùmọ̀yà tó jẹ́ ti kíláàsì wọn. Àwọn tó lọ sí yunifásítì náà kì í yé yarú fọ́tò bẹ́ẹ̀. Yóò sì ṣòro kéèyàn jáde ní yunifásítì kó má sí fọ́tò ẹyọ kan tó bẹ́nikẹ́ni inú àwọn tí wọ́n jọ kàwé yà, tàbí tí wọ́n jọ ṣayẹyẹ ìkẹyìn, tàbí tó ń fún rẹ̀ jókòó síbì kan láti yà. Ṣùgbọ́n gbogbo eléyìí ò ní wàhálà, nítorí bó bá ti ṣe wù ní là ṣèmàlẹ̀ ẹni. Èyí tó jẹ́ wàhálà tí gbogbo ayé fẹ́ mọ̀ ni pé Tinubu ló lè ṣàlàyé ibi tó ti rí sàtífíkẹ́ẹ̀tì tó fáínẹ́ẹ̀kì. Ó ṣeé ṣe kójó tẹ̀ fún rẹ̀ nígbà táwọn oní yunifásítì náà ti sọ páwọn ará àta máa ń bá wọn tẹ sàtífíkẹ́ẹ̀tì náà ń gbà mí. Tinubu fún rẹ̀ ló lè sàwọn tí wọ́n bá tẹ sàtífíkẹ́ẹ̀tì yunifásítì Chicago. Báwọn tí wọ́n ń tẹ̀wé náà bá sì rí ipò ohun tó ṣe kò burú, tàbí pé kò lòdì sófin gẹ́gẹ́ bí àlàyé táwọn oní yunifásítì ṣe, wọn ó dá a láre, wọn ó sì ní kó máa lọ lálàáfíà. Ṣùgbọ́n èyí táwọn èèyàn yìí parọ́ tó, èyí tí wọ́n dààmú ìlú tó, ẹ̀yẹ yọ̀rọ̀ táwọn òyìnbó sọ padà, ẹ̀yẹ fọ̀rọ̀ tí wọn ò sọ sí wọn lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe yìí, àtọ̀tún àtòsì, ẹ fi ń borúkọ Nàìjíríà jẹ ni. Ẹ ń bá àwọn ọmọ Nàìjíríà lójú jẹ́, bẹ́ẹ̀ lẹ sì ń sọ wá dà láìní lárí láwùjọ àwọn orílẹ̀-èdè àgbáyé. Eléyìí ò dá o,
ọ̀rọ̀ sàtífíkẹ́ẹ̀tì ààrẹ wọ̀ gbọ́dọ̀ di yẹ́bẹyẹ̀bẹ báyìí. ẹ yéé parọ́ kiri nítorí ọ̀rọ̀ Tinubu. ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.